asese soge bo se ba yanyan niyan te ba ran to se soge yin a ma yan won ni te ba ran to se soge yin o ba yan won ni a ma yan won ya ki te nugu to wa yi asese soge bo se ba yanyan ni eh mo ri ta kan ni asese soge be ni yan ni asese soge be te ba ri mo bi si iro buruku iro bori je asese soge ni awon kan ti saye ka wa to saye àwọn kan ti ń lo ṣọ wọn ti ń lo gbà wọn kan ti ń ṣakọ ká tó ṣakọ àwọn kan ti ń ṣòwò ká tó ṣòwò ṣó ti yé yín àwọn kan ti ń gba kọ̀ǹtẹ́nà káwà tó gba kọ̀ǹtẹ́nà kí ló ń jẹ́ rádaràda nonsense and negligence adéọlá ọ̀nà ìṣèlú tèmi tó gba ski ẹ̀yin tèmi tẹ́ wà bẹ́ẹ̀ ṣe wà ókè mo kí gbogbo yín ṣe wà ókè bẹ́ẹ̀ àṣẹṣẹ ṣoge ni àti fún láyọ̀ mo kí yẹn ká sùn bẹ́ẹ̀ ló máa ń ṣe ni tẹ́ ẹ bá gbọ́ irú èmi sìn àwọn nǹkan téèyàn ò bá tó bá tó jẹ́ kò ízì kéèyàn àwọn orin kan máa wà pé kò ízì kò là kọjá tó bá ti là kọjá ìyẹn ló máa ní èmi ọmọ atlas sóye yín o lè fọ́rọ̀ àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kó o fi bọ́ọ̀sì kí wọ́n bọ́ sọ́nláìn nísìn kí wọ́n máa sọ̀kẹ́ ẹ bá wò mí ẹ gbogbo kọ̀ǹtẹ́nà lẹ́kọ̀ọ́ ẹ wò mí lẹ́kọ̀ọ́ kí ni yàrá ya kọ̀ǹtẹ́nà lẹ́kọ̀ọ́ canada ni mo ti gba kọ̀ǹtẹ́nà ẹ mọ̀ kó tó ní mo gba kọ̀ǹtẹ́nà canada yẹn ó yà mí lẹ́nu ó surprise sí wọn wọ́n já wọ́n jìgà pé ẹ láti bo sí bo ó wọlé ó tún wá nà wá pamọ́ lé èmi fúnra mi wọ́n ló wọlé ẹgbà wa ó ti dé o ọmọ nàìjíríà ó dé o ó tún wá ṣe gbogbo ẹ̀ mọ́ wa lójú ń bí o ó tún wá gba kọ̀ǹtẹ́nà àṣẹ èèyàn bí pọ̀ láàrin wọn ẹ wá rí wa lẹ́pàá ẹ ẹ̀fẹ̀ káti ẹ̀ máa gba kọ̀ǹtẹ́nà yẹn lọ ṣùgbọ́n àwọn òbínú sí ayé ò parẹ́ ṣó ti yé yín ṣùgbọ́n ibi tá a gbé wash níbi tá a gbé wash ẹ gbàgbé òṣì ọmọ kí ló ń ṣe yín ọmọ náà mọ pa ẹjẹ màá máa ṣe ẹgbẹ kínní kan kí ló wà ń bẹ èlò náà ń tà èlò náà dọrùkún mú dí adélébọ tó rà rìn wọọdì èlò náà dọrùkún mú dí adélébọ rà rìn wọọdì àbáwá bí agége láwa títì láwa bus stop láwa mo kú tì lága kankan kò kú níṣe mí ẹnu iná ni aṣẹṣẹ ṣoge ẹ wo mi dáadáa ṣe rí mi ó là ń sọ̀rọ̀ yìí ó ṣe rí eyín ẹ̀ bó ṣe ti nọ́ọ̀sẹ̀ a ti to kí náà ti pè mọ́tò mi ẹ̀yin tẹ́ ẹ máa ní ẹ kíní kan ìyá láyà yín àpàtẹ máa tà ìyá yín lẹ̀ ń bá wí èmi kọ́ lẹ̀ ń bá wí àwa ń tajà wò jẹ́ bọ́ sórí kíní ká jẹ́ kẹ́ẹ̀mọ gbogbo ẹ̀ ṣe ń lọ ẹ mọ̀ gbà táwa ti gba kọ̀ǹtẹ́nà táwa ti ń gba kọ̀ǹtẹ́nà gba kọ̀ǹtẹ́nà kí n wá fẹ́ lọ dó níbi tí àwọn kọ́sọ́mà mi wà nísìn ká ni mo wá clear ẹrù tán kí n wá dúró síbẹ̀ iṣẹ́ níṣẹ́ àti iṣẹ́ ìná ọlọ́run máa fi kàn wọ́n ni tí n bá bẹ̀rẹ̀ sí ni lágbẹ́ kọ̀ǹtẹ́nà ẹlòmíì máa dákú àní ẹ́ awúwo gbọ́dọ̀ máa ṣèṣà máa fi gbórúkọ bẹ́ẹ̀ yẹn bọ́ọ̀sì ajú gbogbo yẹn lọ pàtì ló ń jẹ́ bẹ́ẹ̀ bó ṣe máa lọ bí wọ́wọ́wọ́ torí kíni kí làwa ń ṣe kí ló wà ń bẹ ẹjọ a ti gbogbo lẹ́bù yẹn lọ ẹ bá gbọ́ mi èmi ò máa ráyè gbogbo yẹn jọ ni ó ti wò bá gbọ́ nọ́mbà ti bà á sọ ó mọ̀ pé ò lè ráyè yẹn ó mọ̀ pé ò lè ráyè ẹjọ́ ò yóò bẹ̀ẹ́ bímọ
o ma pe bo wa be mu to ba bu mi mi ni fi e lorun yo ma bu mi te pe to ti se yen o ma tun se daada so wo mo pe e te ba te ma sara na nse pa won kon se pe iwo to je gbogbo are e bayi kide pe ni o fo mi epe we ni o mi epe to we na lo je gbogbo yin e giran lo je gbogbo body e giran lo ye ko lo ye ka wo e ko shamalamala o mi epe to wo to je epe ni ko ma se fa won a se se sogi nonsense o wa wa omo kekeke ta dra won ti gba tolorun ti salbarika fun ka ma wa se en ton dawo fun lori social media ton ma se kowo jo fun pe kini e ma won egbe yen ma won set ni ibra wa le e ke ma so pe fe fi la e fe ma fi je kini eyin ko wa e le so pe ba soro gan lori social media ma wo yin ni eyan se en daso si yin lorun ni won ma dawo business fun yin lorun ni elomi nu yin se en ba to yare ni won ba to follow won to yare ma to sitting room fun wa to nu ile fun tori pe won ti mo pe ko se gbogbo nkan ton ri yen ko se ri mo yan emi wa na ton to le fun e mo duta nigbati moimoyin temi soge iro ihoho la kara yin gbe wa ihoho e te re ni daso si lorun gan rara emi oni ba nse pe sugbon e ma jele lowo mi ti Jesus ma fi de emi le fi ntaja e le mo ba se le fi yan taja pele pe kele pe ka ma se pe se pe fun mi tomo tomo kini kan odidi container oja oja onje eru e wa ro pe gboja lori ya laya yin mi ni fi lorun le emi o ni fi lorun le e ma bu mi daada e gbodo ke ma se epe yen debi to je ipe hello I know now talk I'm using my phone no send it to tomorrow send it to tomorrow to Thomas or anyway kini awon aso ta wa nta leleyi 18,000 ni o de ti wa sori social media ye o de wa o wa lu awon eyan jibiti la ni oni jibiti ni e o ta oja o ta oja o ta lesi 3000 awon aso 30,000 o ta fun olowo la o ta fun olowo la eyin eyan ma fi mo fa aso kan won ti ju ni won pe teyan ba so fun pe nla kan wa irona pa mo ni ko ma ma ra aso $150 mo mo niru tissue yen gangan nu ba mi tissue 35,000 ni 35,000 ni mota a ma pe $150 fun yin eyi ko ma se yama yama sheri bi eleyi se set dada sheri design bo se set 18,000 leleyi mo ni awon orisirisi aso ti awon okunrin wo awon orisirisi te ma fi ran aso fun sheri senator wear awon eyan pataki wa lori ijoko nbi sheri 18,000 ni eyin ma ma awon eyan e gbagbe osi ebule yin bu te fi wa te fi gbete o wa oro ko le gba o le gba loju anybody awon eyan le foju re wo e mo to ran ti mo pe le pe sewere niyan iwo to se pe te gbo gbo yin e giran lori epe sise eyin e giran lori epe sise e woro 18,000 ni sister mi egboju ku onbe why are you crying ona selu why did you cry when you have different type of shirt ton gbe awon mo mi se pe nbe why do you know how many days of insuku o wa so mi pe sister mi ma kin gboju ko ni mo gboju lo emi o ni gboju o emi o ni ba won se pe e tun wonu inbox awon mo mi e tun lo threat won nbe e sepe e wa ni ma finle emi o ni finle e afi te ba se ipe yen emi o ge finle o e fe gentle lori social media e ni gentle e ma se ipe yen ni njo oni e to e ko ti mo yin lele pe sewere ke sepe ke ba te yan je ni oni
18,000. Ohun to ma mu mi to ma je kin dake boya ta ba re ni to ma ni madam owo oja e ton keyan obirin egbe mi o tun bo so social media o tun so pe awon make sure pe emi se ota mi se bere emi ti mo si nwo bi pe ibologun ti ba ja mi e wa ni e obirin egbe mi tun wa joko lori social media o fe ma fi mi pa oni wo ni iwo lo wa nbe ah emi o ni fi ele o mo fo olohun bura mi ni fi ele iwo bawo se ri 18,000 ni emi bawo e ma fi ele mi o ni fi ele o e le se gbogbo nkan te n se fun mi labele yin lo tapa yin ba ka mi ke ni ko si jesu tori pe kini emi o ni fi yin lorun le e woran 10,000 18,000 leave that one for God ege ya fo lohun le gege bi to gbejo ko si kile to pa ko to po sika ni a wa ni do ko sika paye wa ye awa fura la ma bo o sika ba wo ile wo lo n po sika nibi ti oju ti technology gbe change different thing nisin enu mi ni ma fi ko meje fun yin eyin ba wo e ni bu mi ba wo e se ni bu mi e se ma gentle emi go ma fi yin pa wo ni Sherry, 18,000. Oh, yo, ma, kowo oja mi fun mi pada. Iwo gbogbo ile ran African food now. Even Nigeria, si to ba gbe ko 5,000 le o mo e to ma je. Ki oja kun, ki odidi oja kun nu container. 20 foot, elomi ati diwere nu yin. A ti jaja. E wa ni ki ma wo. E mi a wo. Mo ti wo be laja. Mi ile ranti. Mi le ranti ka ni kinu mi ka ni kin kon da kebe ashese shogi oshisco oshisco.com eh ja ya change de ja ya ra se ran ni dan yin sin lati ja kini ke ran change are pe ara fit ni ara ke bi sin ni ayo se yin kin kan tan ke e ran fun ja oshisco.com ore 18,000 ngba ti mo yin ti wa nsoge ihoho ni akara yin gbe wa olohun mo fo olohun bura ihoho up till now 18,000 ni mo ti tun so 18,000 e wa gba lo mi 10,000 ko se mi se pe mo ni eh madam 10,000 lo gba eyin na kuku mo mi ma mu fun je ma mu yin je fun yin ni tori mo so be yin te ra ga lo mi gan elomi o lo fun mi denu oja te ri to ship le fun wara o ni 10,000 eh 18,000 ore mi to gbaski ore mi to gbaski ore mi wa bi awon eyan gidi wa bi tojo ko ti mi ton ba mi sere koda gan auditor mi gan tun wa bi auditor mi auditor tun san omele eyin te isibo le nsise de e ti ma ko mi je si don ati todun mi ni Odilodun me at 20 years. Auditor come in. Oshisco.com. She in auditor laye. Auditor alizi lo joko. All auditor alizi ka. En ji sise de be. She ti e san tax de bi te ma. Abe en si. Awa wa na omo Nigeria to se dada. En lenu yama yama. Oshisco. Awon olohun. Bo ba je Nigeria to gbole to gbole e ma sise elomi sise nu yin ko ni come ni ko ni kankan okan de okan wa jagbe wa ni kini Buhari tu baba wa mu gogo ba wa fa won lepon Buhari baba Buhari tu fa won lepon awo ofosi Nigeria o so lu wa di dumping ground awa o fe nonsense omo Nigeria ni mi e ba ni Nigeria o se omo Nigeria lawa omo Nigeria original and I'm proud of my country mama jomo Nigeria oloshi won mama won na ma bu wa Nigeria won ma bu Nigeria sugba won ma sori buru won ma ti ko gbogbo panti won ibi by number wa dump we si baba dump as Nigeria di dumping ground ibi number ati gbogbo osi yama yama e ma ri bi ta ma gba yo si yin beyan ba ti gbe yama yama to ba je iru nkan to se fun mi Canada yen se mo pe to ba pe nkan to se fun mi Canada okay e wo didi container
e wa le ri bag ganamos go kan eni won di agbo iya tolohun gbagbo sibe gbagbo eyan to 500 naira obirin alagbo eyan to 500 naira anti un lo ra ton fi sibe agbo yen to ba je nigeria ni won ni kon yo o le je gbo bag yen na ma yo bayi ganamos go yen teni aso ni kon lo ko sibe o kan de fi agbo saarin fun omo eni o to ba nigeria ni awon custom wa won le ni kon yo o je canada odidi container nugba to je pe olodun lo mo ru petition ori buruku to lori buruku yin ko e moju ke ma ko petition ke ma ba ye eyan je kiri loni e moju ke ma ba ye eyan je kiri ni e wa ni e fe e wo be ko jo bayi ka le ti ko jo olodun mo eso to ma so fun yin o bibeli ni o lo ma so fun kaluku gege bi ise owo e o ma so gbe le ma jere ise owo yin eni ti o ba ti lowo nu to nse mi because o ba le bota mo ni shirt eyen mo ni bo mejeji mo ni lowo bayi mejeji mo ni lowo mo toju eni ko le mo pe won ma se pe eyan ma ja si eyan mi tan mo toju shirt yen ni ke won to le oja yen container yen de bo ba ni nigeria ni awon custom wa te ti fogbon orise odidi oja o wa lo O lo be oja change loku ko fi pe 60,000 US dollars e wa ni kin dake ki ma wo mo tun wa dake mo tun wa wo mi mo nwo bi pe olodun ma sanu mi bo wa bo sa pele yin wede oro ti okun e to nda si o wa bere si fi awon omo mi se pe o fi awon omo mi se pe tomo tokotoko tebi o de fi mi re o tun wa so sita pe iwo se bere kontejenye tete o wa ni ki fe mi ni fi ele emi o wo mi ni eyan meji ti bo ba fa iwo ni kon ni to ba le bossa to so gbogbo ti ba ri to ba ta o daran o ti daran emi ati ejo ajo ma lukudate ni gbagbe osi emi ati ajo ma wa lukudation cherry ori wo to ti mo o ti mo nkan kan o mo bi pe keyan koko de bo sowo wo emi ti leyan to ti ko owo joba o ko owo jo mi believe nigba ti gibiti to ti gibiti lu ko believe o ba debi to gibiti elu debi to ya pe 110,000 fun ni millionaire la gidi to ni owo gidi to wo po lo wo e gidi ba kan lo lohun se ma ba mi ba yin po mo fi olohun titi obi mo fi bura afi to ba lowo mi ore 18,000 ba ti mo ite mi soge ihoho la kara yin gbe wa ihoho yan social media so won doge oshisko ori buruku afi kon da kon ba ye awon eyan je kon ba se awon eyan kon boruko eyan je o le fin jeun lori kini ninu e ka e doruko je na ina le wale gbogbo yin le e ma short orin 18,000 ni gbogbo yin ten patronize mi emi ni wa yin ti lagbara olohun oju oni sin gbogbo eyin ten daso asiri bomi eyin ten ti e je ki mala ten wa every day oro ti o kan won na ma da si oro ti o kan won orin 18,000 oro ti o kan won na ma da si won gboro lowo bayi won gberu ni won ma gberu ni beyan update la somebody lori social media won ti gbe ko to se ba won ti gbe won ti ba won lo ba wi o kini kan won ba wi o eyan ko si e de gboro sise mo da ba wa bi mi lere pe ki le ise mi tori mo po lowo oja se eyan po lowo oja ni emi ati yin ojo se a jo se gbe ri a jo se nkan kan ri a mi sin group yin ri mi o si na kakọ si yin ri mi o ri bi ta ti jo damoran ri so ki lo wa de on se meran keran ori social media lati pade o de le like show me before ko de ma like e mo doesn't matter bi kal ku ba lo lo yin o mi pe o ki mi tele o ki mi mo yin o matter omo ya gan gba mi wa kira won won o de ni kira won mo omo ya mi gan shot ton fi wole olohun yin o se tuntun oko ati awon shot ton fi wole olohun ko je tuntun ki lo wa de eyan kan gbodo rin won gbodo rin sibi kwa e de so ayi di terror
18,000 leleyi o awon asese soge asese soge be lo nse ni o o lele 18,000 ni bo ba fe yerin gate mi se ri bo se dabi goal se ri yerin gate mi 3,000 ni 3,000 ni ma lo pare da 3,000 egberun meta 3,000 lele ten wo 3,000 ewo 18,000 ni 18,000 ni senator wear se senator wear ni design senator wear awon nikan ni koko wa baba mi help koko senator wear jade cherry senator wear leleyi o yato so yi to mo oru senator wear bo e se nwo o yato sa won to mo oru aso to ma wo to ma awon eleyi original leleyi okay original senator wear leleyi yi to ma wo pa merin to ba be kin be wa tailor to da opa merin to da to wa okay 8000 naira to ba be kin fun en tailor to ma run aso gidi fun en toju e ma fine tare e ma wale to ma jo eyan pataki lawojo egbe ma fun en tailor to ma na senator wey o ma be egbe daada 4000 naira ko lu ni kini ko en ri run 4000 a to fi design si ma be run daada 4000 ma fun en tailor ko di pa tailor ya wa ti ri e ba o ti mo measurement se awon ti wa ti mo se ri senator wey 8000 pelu gbogbo e je 12000 wa so pe owo so en te wa nlo yin bo yen itolu ijibiti to awon ole online ole online ole se ri eleyi o nse to ma ma mu yin looru labe ti gbogbo epon yin ma ma gbona gbogbo eyan okunrin e ma binu sa cherry cherry original ni original ni le to ba fe help oko e ko ja koko e na je eyan pataki e to ko e wo pull over lo party ti to o wa n patere wa n lo yibo oko e wo pull over lo party o shisco.com ko begbe to begbe peri ja ko na da bi eyan pataki e weleyi senator we yin te bi mi lere senator we mama kan ti fe pe mi pa ki cherry senator 8000 ni lori shirishi wa ba yin ran dis mo ni tailor mo ni won lowo to le gangan to le koko mo se ro mo yen ni nisan mo to gba 4000 ikan 5000 lo gba tele mo ni 5000 yen enu e ti fe tori pe kini o n gba segan mo ti gbo mo fe wo mo fo lohun bura eyan kon ranso 20 awon te ti lu jibiti te ti baye won je se ri color mi e wa wele ele no n pe ni void eyin te ri bo sheri to won se ma gbe kan ma gba yin a ma pe fun pe ti to won 75,000 ni opa mewa o wa to dabi po ti tan ta fun ni 500 eh a ma fun ke 500 kini kan dola ni opa marun ni kan dola e ma danlo sheri 10,000 ni opa marun 10,000 naira 10,000 ni different color lo wa ni 10,000 ni ma jo gba e loju 10,000 ni o lele 10,000 ma fi lesi ki le riko lesi ba mai to ba ye kin gbagbe tissue yen to ba ye gbagbe tissue lesi wo ma kunra mo eni mu tissue lesi yen si tan ni gboro ba fun lowo tissue ya ke $150 kilo je $150 $35,000 ni on sherry 10,000 naira ankara wa biola popo la ankara wa sherry 10,000 ni ma e kan gba e ma fi nkan gba e ma gba e loju bo ba fe kin fun en te lo won ma design en fun en to ba fe ran ra agbada to ran si te pa ma mix e to je ma ran agbada to ma mix e yen o wa dada ma be ran 10,000 ni to ba ja aso black lo fe ba fe aso senator wear black won se ran kan nisin wa lo black won wa fi white si ai kan gba oju e abo nsi ma jo gba e loju ai mo je se aso india ibi na won aso india e do na se o fe lo e fe lo joko insurance screen ni eyin agbalagba e se wo aso india e se ma gbe kini sori aso mo india ni eni ewo ni mo ra were kan pa pa eyin gan e te mo n to fit yin se ma won aso kini eh
ránṣẹ́ tí owó ọtí rádaràda ẹ rí 10,000 ni ẹgbẹ́ ń fi wọ̀nyí 10,000 ni different colours gíní wa o gíní ọkùnrin dà ṣe rí 10,000 ẹ̀kọ́ gíní jáde rẹ̀ gíní wà bóyá kó gíní síta aṣọ ọkùnrin mo ó ṣe mí ṣe léèní olùjọbí ádá fún ìdá ó ní yà rí gíní ègrèjọ bẹ́ẹ̀ ni aṣọ yìí the same colour bàbá kan pè mí aṣọ yìí àwọn fẹ́ kinní kan mo ní ọ̀pá mẹ́wàá tán fún rágbádá yẹn 20,000 bàbá yẹn ní kinní kan kò ń ṣe òun mo ní òun ni tèmi gan tiẹ̀ tún quality ju ìtẹ́ra lọ ní 5,000 náà tàbí nígbà tí bàbá bá ní tó rí aṣọ báyìí ó ti gba aṣọ ẹ̀ tẹ́ ẹ bá rí ó ti pò mí ti ka mẹ́sáàgì wọn kinní kan dẹ̀ mọ́ ó mú mi lára tó bá ibi kan bó bá ra cream lọ́wọ́ mi tó bá ti ra cream lọ́wọ́ mi tí n bá ti rí mẹ́sáàgì oní cream ẹni tó ra cream tí n bá ti rí ẹni tí mo ti save by with cream ẹni yẹn ti ra cream lọ́wọ́ mi tí n bá rí ẹni yẹn tó bá ti send mẹ́sáàgì mi ò tètè ṣe mẹ́sáàgì wọn má máa fi wọn ṣàkọni kí ló fà má torí mo mọ̀ pé nǹkan tán lò yẹn ṣiṣẹ́ nǹkan tán lò yẹn ṣiṣẹ́ woman kan láti Kotonu woman yẹn ó send voice mi ṣáà náà ni àbí gẹta ìyanuru ni mama mami ẹ máa ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ akọ mi ò lè ṣakọ ṣùgbọ́n sì mo ti ń ṣakọ ọlọ́run ó ń ṣakọ èmi máa ń pò ní má ti rí mẹ́sáàgì ẹni tó ra cream lọ́wọ́ mi mí ní dá wọn lóhùn torí mo kò fẹ́ ọ́dà mi ni wọ́n á máa wá pè mí kí n tó dá wọn lóhùn torí pé mo mọ̀ pé kì í ṣe tẹnu ọlọ́run cream mi ń ṣiṣẹ́ mo fọ ọlọ́run búra cream mi ń ṣiṣẹ́ hello kírun mi ń ṣiṣẹ́ bó o raṣọ lọ́wọ́ mi tó o bá gbé délé tó o bá wò ó o jẹ́ regret àwọn èèyàn máa kó owó iyebíye wọn á raṣọ lọ́wọ́ yín wọn á délé wọn á wá bẹ̀rẹ̀ sí ní máa sunkún eléyìí gíní lélẹ̀ 15,000 ni tó o bá ti mú dání tó o bá ti gbóòórùn ẹ̀gàn ló bá mọ̀ pé ẹ wò ẹ̀yin tẹ́ ẹ fẹ́ máa dá yín lóhùn wọn àwọn ọ̀rẹ́ ńkọlọ̀ máa dá yín lóhùn gbogbo ẹ̀yin máa dá lóhùn tẹ́ ẹ bá rí pé mi ò wà sórí péègì tí mo ti ṣe facebook tí mo ti ṣe ṣáàtì mo fọ́ ọlọ́run bẹ̀yìn ẹ pè mí lórí 070-6040-3600 070-6040-3600 tẹ́ ẹ bá rí pé háàdì mi lórí whatsapp yẹn tẹ́ ẹ rí pé kò lọ ẹ chá torí whatsapp yẹn ti kún ẹ lè chá ẹ láti háàdì mi lórí 09-123-090-937 09-123-090-123 ẹ áàdì mi lórí yìí ó máa lọ ó lélẹ̀ 15,000 ni ẹ gbóhùn aṣọ yẹn ó wà a ní mo èèyàn working customer tó ti rí gbòmí lọ́nlàì akọni ẹgẹ ká wà ó ń gbọ̀n bá débi wọ́n á dẹ̀ máa ṣaṣọ màá níṣẹ́ ìfẹ́ lọ tà ní ṣẹ́ẹ̀rí 15,000 ni aṣọ tó dúró ore tó mi lẹ́nu ó bá mi rí jù bẹ́ẹ̀ lọ léèní ó ti ń ronú bóyá fẹ́ káṣọ ó mi rí báyìí léèní ikú dé ṣẹ́ẹ̀rí 15,000 ni ṣẹ́ẹ̀tìrì ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá fẹ́ rún aṣọ bàbá yín ránṣọ lóríṣiríṣi tẹ́ ẹ bá fẹ́ aṣọ bàbá yín ránṣọ lóríṣiríṣi ìtẹ́lẹ̀ eléyìí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ kan tó kàn máa wá sunline tó máa gbowó lọ́wọ́ yín sanirẹ́ṣẹ́ mi ní wáyé tí o jàre eléyìí gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ àwọn ọmọ ìjọbẹ̀rẹ̀ tó ń já kó sáyà tọkọ̀ máa wá tọ́ máa fẹ́ gbowó lọ́wọ́ yín tọ́ máa fẹ́ sọ pé wọ́n fẹ́ ṣe kínú yẹn ìyẹn ó nì àwa ò wo òrànrò àwí mẹ́nu kó n tó wù máa sọ ni títí ó yá ṣẹ́ẹ̀rí ó nì gíní wà mí ṣẹ́ẹ̀rí aṣọ tá wá ń pè fún yín ṣẹ́ẹ̀rí eléyìí eré ìfẹ́ ṣe ń wo ìṣì kò sí nǹkan tó burú kájọ káǹkì kí lẹ̀ ń káǹkì akóra dáradára wò ni ohun re ẹ lọ wò dáadáa ẹ wò design ló kàn yàtọ̀ síra wọn design ló yàtọ̀ 35,000 ni kí ló ń jẹ́ $150 kí ló ń jẹ́ $150 bó ṣe wà yìí 15,000 adams are no 15,000 for 5 years gbogbo aṣọ tí mò ń kó lẹ́yìn 5 years ni wọ́n 5 years
oje tete 10 years, 5 years. Ore bo se wa tissue ni won pe te ba fe oniradi yen design oniradi oni ball yen olorun ma fe order 35,000 ni fun mi ni exact color ma be order 35,000 naira ore 35 ni won ta fun mi ni exact color 35,000 naira lo mu any color e lo mo so fun yin e ma gun wa ma ba yin get e 35,000. Another designer. Talo so bi koya, talo so be fun yin. Oni. Another design lele. Awon ele te ni design, ele ton se last. Major design ti mu fun yin. Awon aso ti won se last niyan. Te ba sha case gbogbo week ti mo polowe. Bi 2 weeks ago, 3 weeks ago ti mo polowe. Eh le ri lori AliExpress. Si AliExpress, te ma ri aso lori AliExpress. Won ti ri pe won ta aso yen o nlo. Won ba se wa copy e sita. Beni. Asha bi anti mi won ni correct, a wi menu ko on to run. Beni. Ore. 35,000. 35 ni another color ri. Ba mi mu awon lesi yen wa. Eh awon eh. Ore 35,000. Different colors ni mo ni bo ba je blue o fe green o fe kini kan o fe gbogbo e bere lowo mi mo so fun yin pa karambol ona ankarambol ona ankara ton se nlo ni nsin tan lo si tan bo lo si tan lo si o mu ye wa oya mu wa mu wa o so oni Shara we le awon ti mo fun won yen yo kankan loko. Iru eyo kan. Towo mi te nwo. Sheri. Net to basket ni. Net to basket ni. Awon eyan ba so mi pe ba so fun wa so bi pe fresh net. Fresh net ti eleji. Ma je kon lu NGB so ba wonu store gidi. To wo store gidi ton ba ti gbe sori manicure onu bebi yen bayi. E ma awa tono lori buruku si ina ya ma wa sha a ma seju wara a sha ma sha no wara 60,000 ni ko si nkan to kilo nje be china na ti se gbogbo e abe nshi china na ti se 60,000 ni cherry 60,000 ni color ile o ke yokan e je fi color keji mu o ke yokan e mo pe jo sunday ko ni mo ja won ja gbogbo awon aso to wa ti mo fi won yin ko si to pero o da pe yokan pero meji to bi pink bi pop yen ku meji gbogbo yoku e yokan kan loku aya ta si ma ava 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 to n gbadun mi abo gbadun mi o ma gbadun mi emi ati ejo ajo ma wo A je pe la o lo le yi pe. A te pe la o lo le yi pe o. Bo wala, bo wala. Bo wala la un wa pa te pe la o le yi pe. A jo ma lo ni. Ore mi, emi ati e. Ore mi. A jo ma lo ni. A jo ma te. A jo ma te ni. Hello dear, mo wa lori live chat. Ma ki e. Mo wa lori live chat. Se ri nkan. Se ri. Ma ma so mi pe ah aso yen. French net ni, kini kan net ni. O ma je kan ma gba e loju. Emi o ra ye radarada. 60,000 ni bo se wa. 60,000. Sisita ba mi mu french lace oku eh mu wele wa ani french lace color mi ati ru color to re mi wo ya 60,000 ni ke ko shiku je te ti french lace 60,000 ni 60,000 e ti wo french lace e ri bo se kun wo to jawo to jenu e ko shiku o sheri
eri mi abe eri mi se eri abe eri awo ni di kafi awo ni di kafi no kafi fake nonsense color mi ture se eri ran e ti ri nkankan bag nbo o e ma lo ra bag won ma gba yin loju ni o iyawo mi mu iba to ni fade mi ni wet ayo olowo oduro aya ajife pe sere aya o ajimuda se ri 60,000 ni ma je kan gba e loju ore mi bowo e ba wa ni be ma je kan mo je wo to bara ma je se nji ejeje ko ro ma je wu e lo ko ma je mu o ma gbo lo awon mugun e lo ati mi multiple alaja ile niyan mo shop kiss awon ati mi lele mo tu shop to ro ma je wu e ko de ma gbowo lo awon mugun e kawon mugun e to tin gbowo mo gba to tin gbowo mugun I got a woe mugun jarosa I got a woe mugun jafada I got a woe mugun shalbarika alaja mo se bola ta de bola eyan mi to gba ski yo tin gbowo mugun e ko ra ma gbowo e lelele ko ma selense won ko ma gba won loju bo se n gba won yen ko de ma taje ti e lo ko ma lo mugun e o wa fi emi lo fi n pawo o foruko mi pawo o gbe mi sori social media o daruko mi n se bere pele yin wede wede awon ti o da lo n folu gbogbo nkan aye la fi jura wa lo olohun mi fi fumble gbogbo nkan aye ton fi ju yan lo mi o fi se gbe a le dajo ri gan mo ju e lo tori mo gbo isure we e ma te ma wa soro si a je wo o lo be wo ba lo be lawon to ti mo mi ti pe won a so fun e pe obala omo obirin yen won woman battalion o ti wa tipe ah aba ta ma do to anybody so ro ko easy ni ti mo nse bayi mi o je won loselu mo fi olodum mo fi bura mi o je won loselu mi o de je wo oko mi o je won oselu an sise ti wa struggle ni aba de be ni an sise de be ni iyan kan se ma ni eyin kan to je pe social media lo gbe yin leyin social media ti o ba ja won eyan ton fi social media pa depression ori shiri shira darada accuracy number 1 accuracy number 1 accuracy number 1 eyan mode won ikeresi se wa okay sir okay eh se tin gbo se gbo se woran e wa aso eleyi o won rara 40,000 la se e da ko 40,000 mo ko lo we 40,000 sori ye tun dide fun e ti so eleyi o ke wo bo se nlo ma so se ri kẹyàn máa pẹ bọ̀dá àdìsá yẹn kẹyàn fi gp tanki kó fi gbé inú sí inú kó wá máa pẹ ọkọ tèmi yẹn kẹyàn máa pẹ bọ̀dá àdìsá yẹn ní oníkun àgbè bọ̀dá àdìsá ikú ẹ ò tóbi jára lọ bọ́dì yẹn gan ò tóbi jára lọ ẹwà tí mo wọ̀ yìí ẹ̀yin táàjọ ránṣọ yìí ṣé ẹ mọ̀ pé ẹ ti máa blé mọ́ra yín ni sórí gbogbo yìí ti rán style àwọn star yìí yẹn ò dẹ̀ ló gbòòrò mọ́ ẹ̀yin tẹ́ ìwà ẹ̀yin obìnrin clearing agent ẹni mò ń bá rí o ẹ wò mí ṣé ẹ rí aṣọ yìí mo fi pẹ́pẹ́ yìí ni ẹ̀yin obìnrin clearing agent tẹ́ ẹ faṣọ yìí lọ rán style ẹ wò mo faṣọ yìí mo fi pẹ́pẹ́ yìí ni irú àti bùbá mo fi rán mo tún ti mú jáde lẹ́nu gbogbo ẹ̀yin clearing agent obìnrin mo pẹ́pẹ́ yìí ni aṣọ yìí léèsì ni a ti lò ní ìsìn mẹ́wàá kàtí àtọ́dún mẹ́jọ ṣẹ́ẹ̀rí mo fi pẹ́pẹ́ yẹn tẹ́ wọ style tẹ́ràn style ẹ̀ lè gbé tí yín jáde ẹ wọ aṣọ 60,000 lélẹ́yìí
awon eleyi wede wede kan ma pa owo nla nla fun lori social media iwo na de san 60,000 lele o ma sise wa fe kule e bo ye ranju ko ya ji oja wa ka polowo oja kristi do le le ki ma yo mo o ke mi ni yo mo ani iro melo 1 2 3 4 5 ani ro mefa esho eshles e je fenu so mi ni tu jade e ma bi ani ro mefa iro mefa pere noku esho eshles aja oko ti po se meta o ko po se meta ta gbe shirish e ba fe gold ko si mo bo ba no fe white white ko si mo color mo tun to cycle mo nbe do yo ku wa color to kuku boya yi to kuro kan mefa won tun ko ba je ta je mefa eyo kan kan loku bont orange cherry oni bont orange na ko ju cherry cherry 60,000 lele awon eyan ra ba mu le si yen ele oni 35 yen mu wa ele kuro mi o pero meji ele cherry e 35 lash 35 lash ba mi mu esho ishe ko wa mu sample ko akiko te fi to gba ki ni nonsense bo ki ti e ni ise mi o le wa che ba to wa le to gba ni so di gba te ba je kan ma fi wa si yeye inu boya bu wa boya bu yen mo like you ejo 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 o pe pe den e ti ri nkan kan ma boju yin ri sege metal na ba te de ma ha sha ko si na ma je kini kan o shisko sherry esho ish dadara da bi ba be si ni ma ki na we o te ki le te wa nkan to je kini to wa je kini ai mo ya won to je pe tin ba gbe list customer to je àwọn aláwìn onígbèsè tó wà nílẹ̀ ní àlèzì ẹlòmí àṣà lọ́nu yín ẹlòmí àṣà lọ́nu yín alájà kan wà ní ìyìn kí lórúkọ bí wà ní òkè àárín very popular ó ní mò ń sọ́ta gbọ̀ngbà alájà ti sí ó dídí kọ̀ńténà báyìí ló gbé tí ò sàn kan bọ̀ ló sá lọ ni ngbe o maa dele ni oníṣẹ́ ẹ̀jẹ̀rù ni ngbà tí ni alágbájá máa pé wẹ̀lú ló lọ jẹ kí ni alájà pé wẹ̀lú lẹ́ tọ́lẹ́tì o nkẹta oníṣẹ́ ẹ̀gbà kí ọ̀gá kọ̀ńténà ni pé ẹ̀hún tí ì rí ta òun ò ṣe ngbe ya mi ọkọ mi jẹ́ fi lẹ̀ fi wúmọ̀ yẹn lẹ̀ kò tí ì kú ó wà bẹ́ẹ̀ bá dé àárín tẹ́ bá dé òkè àárín lẹ́gbẹ̀ẹ́ fidelity bank wúmọ̀ yẹn wà bẹ́ẹ̀ ń ta baby food alájà títí layọ̀ títí ló ń jẹ́ ó dídí kọ̀ńténà ọjà ló gbé lórí àlèzì kalẹ̀ àwọn ìyá aláìyá yín ta ni sẹ́ẹ̀sì yín bí tí ẹ̀kọ́ máa ṣe kínkínkín oshisco.com ó wà lọ́wọ́ ní warehouse ni àwọn àbádọ́ ẹrù àwọn ẹrù tó àwọn èèyàn tiẹ̀ tó wà nílẹ̀ tó jẹ́ àbádọ́n tí wọ́n kò tá a kàn án tó wà ń bẹ̀ tẹ́lòmí ò tí ì rògbò gbà àwọn nǹkan tó jẹ́ pàǹtí àwọn nǹkan pàǹtí tẹ́yìn fi ń ṣọlá ìlànà fi ń ṣe ó ní pàǹtí ní warehouse mi pàǹtí ni ọlọ́run bó bá dé sí warehouse mi wà á lanu pé a pàǹtí lélẹ̀ lọ́bẹ̀ẹ́lọ́yà ẹ wò eléyìí white ẹ̀ náà wà ó 30,000 èso òsì yẹn 35 ni èso is 35 ẹ wò eléyìí 30,000 lélẹ̀yìí aṣọ white ẹ̀ wà ṣẹ́tìrì white ẹ̀ wà royal blue ẹ̀ wà 30,000 ni shisco.com ẹ̀yin tèmi bami gbe ni ipolo white list bami gbe new set awon jewelry ta se gba ta se ja yen new jewelry eye ki fi new jewelry ewo so fun yin 3000 ni new jewelry ta na ti temi ni kan ki nkan fi sample mo won ko e ti a mo bo se nlo e mo pa aduro canvas gan le mi gan wo mo wo canvas gidi mo duro ti gan ni lori feed ta jo wa ele wa ilé ìkọ àwọn wẹ́wẹ́wẹ́ ni mo fẹ́ àwọn wẹ́wẹ́ àti polówó eléyìí
three tones no wa awon jerry o tin mu wa jerry ile ate ti posipo lo ele she 15,000 ni o re eyin kon bere kini mo so fun e pe kulkul le possible ko ton 24 ni ele jerry 15,000 eh olode ah ele 15,000 orisa e mo mai man pack eyin sinu kini 66 awon pack omo yen ri dozen ori eyo kan dozen kan lori o pack 6 o ko si se ko le tan inu invoice o mi ko gbodo tan o wa nbi ore mi no ba wa sise e se se ni sample se wa bo se nlo ya la ya eni bo ta lo nba yin se awo wa awo sere nbi se ti ri ko sere moscow sherry sherry tiri ko sere 35 ni ko sere moscow ko sere ko sere ko sere sere moscow baba ma mi kini yen mo o do ja e kon down sori kini mi ni e kon down ni sherry won ja sherry sherry bele sherry egberun meta ni 3000 e ma fun yin ni a ma fun yin ni soso je mama ataru eleyi $50 $40 $20 fun omo awon ma damo ere lo be fi gbe eyin yen ma woran e je parade Canada e wa mo e ko yato sira won mun ti ma ko wonu Canada yin ero olohun a ba yin eyan ko le de enikan duro lẹ́yìn ṣe jẹ́ citizen lèmi gan citizen àjọ citizen ni citizen kò lè dá citizen dúró ibi tẹ́ fi ń bá ṣì nìyẹn ó ní 3000 ṣùgbọ́n nàìjíríà ni mo proud of bó o bá citizen ibì kan ò lè citizen bo ó mọyé ìlú tẹ́bi ti citizen ni èmi kan náà citizen america èmi kan citizen canada èmi kan citizen uk ẹ́ àbí ẹrù bẹ́ẹ̀ mò ń ṣeré ni ó gbóbẹ̀ làwọn ọmọ mi wà abẹ́ ń ṣí citizen ni ó dẹ̀ citizen nàìjíríà ń bẹ̀ yẹn lẹ́ẹ̀tí ń tẹ́ fi kẹ́kọ̀ọ́ mi ti máa sún yẹn ìlérí kankan ṣe ṣe fèmí bàbá ní ilé mi níbi kan ibi kan làkọrí sí o bàbá ilé mi ní nàìjíríà máa kọrí àǹtí mi àìrí nǹkan kù mọ́ àti ayé ìdí àdírẹ́sì o po wá bá mú kí n tó jábọ̀ wọ́n fine bàjẹ́ bàjẹ́ wọ́n fine àti mẹ́yìn olè lórú eléyìí cherry 35 àǹtí mi nìyẹn ẹ̀yin báwo ẹ yàtọ̀ èmi yàtọ̀ sí kẹ ẹ wá wòrú ele àǹtí mi bó ti ẹ wò irú dísáyìn rè àǹtí mi ọmọ pẹ ní góòdù kìíní cherry torí àǹtí mi mo ṣe mú design yìí o àǹtí mi ẹwọ́rú design yìí mo ti pa ẹwọ́ ṣẹ́ẹ̀rí góòlù yìnyẹn ẹwọ́ design yẹn rẹ ẹ̀yìn tèmi 3500 35 ni àǹtí mi nírú ẹ̀ góòlù ni tán bá fi sọ́rùn báyìí máa ń wò wọ́n ni 35 tó o bá fẹ́ rà sọ fún mi pé design àǹtí mi sọ pé design àǹtí mi wà sọ pé design àǹtí yín irene sọ fún mi my baguette tàbí kò sọ pé design àǹtí mi ṣadé máa láti yé mi àǹtí mi nìyẹn èso èsì 35 ni kò gba 30 o ẹ lọ ra àbí tó ti ń tà fún yín ní $150 o a tún ń tà fún yín ní price dáadáa jùlẹ̀ fún yín ẹ tún ń ná ẹ rí ṣẹ́ẹ̀rí 35 ni no white and green ni 40 white and green ni 40 àwọn ọdọ àbúyẹ correct ni ọmọ ẹ mọ pé máa ń tẹ̀lé fún ẹ ẹnìkan náà lọ́ọ̀mí 30,000 ná 30,000 báyìí ṣe máa ná 30,000 àti táyà yẹ ní ẹ̀rí àti táyà ẹ̀wò ẹ̀yìn èèyàn ọlọ́run ti ṣe o ó ti ṣe o bàbá ti ṣe o ó ti ṣe o ẹ̀wò ṣe àìbó ṣe báyìí.
3,000. O ti se o baba ti se o DHL I send my customer number baba ti se o as from Monday e ma gberu yin wa as from Monday gbogbo nte bara lowo mi as from Monday ma deliver to your doorstep as from Monday DHL original as from Monday ma send the tracking number yin as from Monday ati Miriam ti wa lade e ka bo mo ri pe wa Naija we gbe ma ri mi o eh gbọdọ ma ri mi o eh gbọdọ ma ri mi o mo kin se ri pe ngbadun Naija ati on dey by one year no place like omo ya fun mi ni this time mi no jo on earring ati bangu ati bangu won ni no place like home iru awon eyan omo Nigeria original ton ba de bayi won ma gbadun te ba tin de sa bere amalabi shop mi yen gbaski ewedu to gbaski gidi to dun gan awo lo bi kankan eni nonsense oni 3000 ni 3000 ya yeri si ku momo mo so fun e pe yering yering wa bi 3000 ni awo ni bi kan ta a le sa lo fun yin bi kankan ta le yin ta le yin 3000 to ba fa ago ago wa ma mu design le kan ma da mi lan ba mu design kan a ma ka a ma ka a ma ka gugu 3000 sheri 3000 sheri bo se ndan ma je kan gba e o le ni won won menu dun enu won dun won ba so ni social media won biku won buku won barun gbogbo eyan ma bu gbogbo eyan ma bu bayi 30 oni sha 3000 ni 3000 ni gbogbo yarigi te ba ri bi by 3000 awon e tin ba pe 5000 ko si mi ti mi polo 5000 ba mi ti polo 5000 sha ri ka le mo mo be ka ri e ba ri dada e te ba ri 30 million tẹtí mi ẹ tẹ bá rí dáadáa ẹ wò ṣe ẹ ti rí ọmọ àtọ̀húnrin wa kan a máa gbowó lọ́wọ́ a máa pọ̀ fún $20 ẹlẹ́nu wẹ́dẹ́wẹ́dẹ́ a máa gba $30 lọ́wọ́ yìí oshisco.com ẹ bá mi ṣí a fídíò yìí ẹ ṣí a fídíò yìí bàjẹ́ bàjẹ́ àti ẹlíìnì gbé mi ògùn dì mú àti mi tó gbáskì irú àti ẹlíìnì yẹn nìsín ṣé mọ̀ pé àti ẹlíìnì ló jẹ́ kán bú mi lórí social media wàláì dọ́lá èmi àtàtì yẹn ò dẹ̀ lè jà torí pé kí ló fà torí ó mọ ìgbà tó máa ní kéèyàn stop nǹkan mọ nǹkan ìgbà tó máa ní kán dúró nǹkan wàláì ohun tí mò ń bẹ̀bẹ̀ lọ́wọ́ tí mò ń bẹ ọlọ́run fún mo rẹ̀ pé ijọ́ kan irú àti ẹlí nìyẹn àti àbúrò mi àbíkẹ́ wàláì wọ́n máa parí ìjà wọn àfi tí ijọ́ tí ń bá ti táàrí tí wọ́n jọ wá nàìjíríà papọ̀ mo fọlọ́n búra nǹkan kan tí mo bẹ lọ àti ẹlí nìyẹn àti àbíkẹ́ wọn ò ní jọ ṣe pọ̀ wàláì wọ́n máa jọ ṣe ẹ gbàgbé oṣù abẹ́ ń ṣí ẹ wò 3000 ìjà àwọn kan ṣe tó dùn mí jù lórí social media ọlọ́run àwọn méjì yẹn àwọn máa jọ ṣe torí gbogbo yìí eléṣù ẹyẹ eléṣù ló pọ̀ jù ẹyin òṣì burú pẹ́pẹ́ bá ríbi tó dùn ẹ máa dábẹ́ àbúrò mi àbíkẹ́ ẹ ti lọ bàbá ẹ ṣe ṣàmàtí ní kẹṣẹ ẹbí wọn bá sọ̀rọ̀ ìgbà ẹlẹ́mà ní mo ẹrí wọn báyìí sọ̀rọ̀ ọlẹ́ ti ní kẹ máa ṣó ti yé yìí mobilize ìlú ni ẹ mú ọwé ẹ bá ti dé àti gbogbo nílẹ̀ bá ti rẹ̀ yìí náà ní kínní èmi ń ṣiṣẹ́ tèmi lọ́wọ́ bóyá ẹ máa padà wá tàbí kẹ ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí kínní tàbí kẹ ẹ sẹ́ mẹ́sẹ̀ẹ́jì sí sama
time ti lo time odun ti da si mejo ti o ba pa para yin o ya ni I don't see sorrow in last week. Some binu gan. Who me ori yon? Oh. Eh. Sherry. Sherry Tirele. Ekwe. Metani. Color metani. Another design lele. Color metani. Another design lele. Color metani. 5,000. Another design lele. Color metani. Sherry, 5,000. How long jeun ta janju? Ibo lati bo ti bo. Oya, za ya mo. Ija ta janje ta, se bangu yan won yo. So ko si. Ko si bangu yan. Eye eyan, e gbagbe e. Mo fo Olorun bura. E gbagbe e, Olorun. Jesu lo ba, ma mi pe Jesu lo ba, Jesu lo ba. Eyi ti for connection mi re ni e mo kan ri for connection awa ti for omo ti for e gbagbe o ori eyi ti for connection mo ki yin mo si mo kan ri ka ni e type e ni mi ri mi o re ni to comment yin se ri awa mo for to gbaski agbaski baje baje ki le ve so ko si na bi o ni mo se chat yi ko si na ko si fan mi mo se wa 6 o'clock land close at close for the day and that customer lo mun to ku wa kun ni a fe arrange aso a fe arrange anything tawon yan ba ti ra a ma arrange ba se ma arrange niyan o di manager mi atawon to ba ajo ta jo ma n pe late yen o ti 10 kon to close go be 2 weeks e kon close in 9 lati last week 10 o'clock ni awa be si ni ma ton ba wa close o doru kemi to sun be yin se nbu mi be ni mo e wa fe register imi wo what is of yin pe o ba nla o nta je ni e wa fe se bi gentu abi e gentu ko ton la ro mo ba ko ma ku dansaki gbogbo dansaki e pe ara yin yen gbogbo ka e buyan ka bu ni ke en bi eni layin ka fi oro ba ye eni je gbogbo ka ba ye eni je internet o ni kuro nbe e wa mo nkan to ma sele yin eyan mi boya ijo tin ba raye dada ba decide ma je kon serve mi kon bi generator butter mo le o le pe je yin to ba mo yan ma tanu tori ma mo le joko 3 hours ki ma se ma de ma play chat ibi ti eyan tin se ipe fun emi to nse pe fun mi yen mo fe ka eyan kan ma fe ti ara yin gbo gbogbo awon oro boya niyan ti gbagbe ohun to so si mi ma ma play e ma wa gbo ma ma fi wo taja eyin eyan wa ma gbo e ma fe ti ara yin gboro internet o pare gbogbo e ni mo ni gbogbo e ni mo ni e wa ni ko olohun ko ma dajo olohun ma dajo ah ah olohun o si leyin alabosi gbogbo ohun yin bayi ni ma ma play jo to ba mu ke pe ohun lagbaja ma play ma de ma play ma de ma fi yin taja number no shop mi na ni o wa ni number 140 Ipaja Road agbo ti kuyo bus stop te ba fe wa si shop mi wa aye di agege anywhere ni agege so fun olokada abi maruwa so pe agbo ti kuyo lo nlo be ba ti ndi agbo ti kuyo o ba so pe ni le epo to wa agbo ti kuyo le nlo o e so fun olokada pe e lo si agbo ile epo awon dope muro eni to wa agbo ti kuyo gan ton se eko shop mi nitori mi na se ko le epo yen so shop mi bayi ile epo yen re e ti ri to to keke si fast store ibe ni shop mi number 140 Ipaja Road ibe ni mo wa ibe mo te ka kale si ko se yan kan ko a le paro ruko shop yi a le paro leyi abe ru ka ma gbe leko ile o se gbe kuro ibi to lon gbe ti mu yi ni pe this is my permanent address ni e si ma sise gan ise yin yen se e ma sise gidi gan e ma rin jina e si ma sise gan permanent address temi mo wa yin abe ko ma le bi ko nbi e le wa ma sare kiri wa shop mo ni ngbati mo mo yin temi soge ihoho la kara yin gbe wa e de ri nkan kan wallahi omo fo Olorun bura e ri nkan kan rara ona ji gan ona ji gan e ko si dan e je nkan kan ya nobody ni ba ma ba
ti mere fi ma foro fun mi laago o ja ja mi o ya mi ko lowo kokon mo fun mi laago e fun mi laago mo ni ago isanas ago isanas to ba ti wa ri pe body e tin body o tin body shame o oju e o fine are o fine o like aya o ku toko ati yawo ni ko wa yawo e no wa nbe wa mu wa oko ati yawo ni 20,000 to ba ti bo ma ba mi ra jamu se ri oko ati yawo 20,000 ko ba ti bo ba ma ba mi ra jamu se ri to ba ti bo ma ba mi ra jamu to ba ti bo ma ra jamu iru kan na lo ma mu ba mi ko jo jare o mo ba mi ko kini jo Sherry, is a nasty. Sherry, 20,000 Design me, Lele. Is a nasty, 20,000 Again. You're right, you're right, right. 20,000 is a nasty. To ba wa ri pe oko e ti sa lo se mo kon okunrin mi olori ma jeji e ni won oko e ba ti da sa lo dara ti e o 10,000 naira la go ko ya dara ti aguda no mo aguda aguto oku te mo ko design ni kokon ni design ta se gba lele eyi temi awo wa bi bayi lati wa rojo dawon to je pe awon sese de isepin yama eya pe awon isepin yama kan se wa se kini awon isepin kan se wa se kini awon sese soge o je wa nse bi gati kini ya ate ma lo nja o ba ma sako po ja oja fun wa ni Nigeria o ba fe sako oja se ko ye yi o nse pe mo gbe ngba ti mo ra moto e wa ko awon dusty powder awon tissue paper awon kini olohun ogis bi o fi fumble e awon owo ta wa ti se danu niyan wallahi mo folohun bura ogis I joke ni Nigeria ma se kini money. I joke Nigeria ni. Ti ba ma ja ogis le bayi. Kon to. Awon ton mo, won mo now. Awon to mo gugba dudu. Ti ba ma ja ogis sile. To ba ja ogis mo fe ja. O ma wa lori dudu ba wa ka ogis. Mo ma nja ogis at a go, ma ja 500. Ko si ilu ti mo lo se mi o se business. Si business gidi. Mama aje pe gi ti mo wa lo wa won pictures emi ti upload si be e lo wa won moto omo te riri awon moto mi e ri won ka e ran moto omo ninu e le ri won ni orileko ke ma ran moto mi kiri olohun ko nsa awon moto a se container a se kini container moto awon moto general moto moto inu shop mi o le ri kiri ma so fa yan to ba wa mani go and check it online Timbara moto, Timbara design major. Ma roju ra common one meta. Eti o common mara marun. Ni an office business. Oje. Amo ye tissue paper. Amo kan wa awon Chinese kan wa ni se ba ri tissue paper bi imported ni. Bi imported la ara won 300 naira. Mara won yen le ma lo ma ko rara dada. Awon iru te fi container shop yen kan ma de. Awon ma ri irun. Ma yirun sawa. E gbagbe e aburo mi kon wa nu Canada yen mi o fi fumble omo yen o ti wa nle bayi I don't sorry omo yen gba so ni omo business e le se nu Canada yen kun be yen to ma ni owo gidi e si understand o ko le ko se le ni kini un o ko ile gidi lẹyin to ko ile gidi o tun ko te a se ma si hotel yen ni awon business eyin o foju se yen ode ode nsin o te nje eyin o te nje o tenje ajagbe container wele
ẹyin òtẹ́ńgè ọ̀dẹ́ńsìn ẹ wá gba lẹ́ṣọ̀ làwọn àwọn ìyá alájà yín tó mọ̀ pa business ìṣísí ọmọdé ọlọ́run máa jẹ́ kẹ́mi àwọn business máa yára lè ṣó wọn lórí kí wọ́n máa ṣòjọ́ mọ̀ ìjà kọ̀ǹtẹ́nà ẹ kọ̀ǹtẹ́nà là ń já yìí rẹ ṣe lágége lágége tó yẹ pé ọmọ yíbo yíbo wájú mi ó lè gbà ìjọ ọmọ máa já kọ̀ǹtẹ́nà 15 ó máa já àwọn ọmọ yíbo téèyàn fún ní business orientation tó wà lára ǹdí bíbá àwọn ọmọ yíbo kọ̀ǹtẹ́nà ó máa já kọ̀ǹtẹ́nà ọjọ́ bá máa já kọ̀ǹtẹ́nà máa mi sí o àwọn ọmọ yíbo ẹjẹ àwọn iṣẹ́ táyé tí ẹ̀ ti tán ti bypass ẹ̀kọ́ náà máa fi sọ pé wú àjùtà lè wọ́ ẹ wọ́ ẹ̀mọye business wà ní china canada ẹ̀ tẹ́pẹ́ àwọn ọmọ lùlù ẹ̀ ṣe ẹ̀ mọ́ ń pa ẹ̀ ń bá kọjá máa fi yẹ̀yàn yìí àwọn citizen ẹ̀ ṣe ẹ̀ dẹ̀ ń gbé bẹ̀ àwọn ajá ṣe ẹ̀ rí 10,000 naira mi ò kàwé ṣùgbọ́n mo mọ̀ pa business àbí mi mọ̀ ni àbí tí wọn bá ṣe business mọ̀ nínú somebody like me ló máa níṣòro kan tó máa bá bẹ́ẹ̀ kú èmi ò lè bárú bẹ́ẹ̀ yẹn fún iṣẹ́ gùn lọ bí ẹ̀mí iṣẹ́ gùn lọ àìmọ iṣẹ́ tẹ́ ẹ̀ rí lọ́nlàín gan ẹ̀ lè mọ̀ pé mò ń ṣerú business yẹn ẹ̀ lè rí ìṣísí kẹyìn ọmọ ìjọ bẹ̀rẹ̀ rádaràda òṣìṣẹ́ alárarun èlé yìí ẹ̀jẹ̀ ṣẹ̀ṣẹ̀ yín rẹ̀ ẹ̀jẹ̀ gbogbo yín kẹrẹ́ o fẹ́ sọ mí kó ìjà mọ́ nìyẹn o ò jà bí ìyẹn ní bí ìyẹn ìjàtàtà nìyẹn ní ti gẹ́gẹ́ ní tètè láti ẹ̀yìn ní tètè ní kí ni lóúnjẹ tẹ àwọn tani sẹ́ẹ̀tì ẹ̀ ní o máa jẹ́ òní jàǹbó o ti gbàgbé o máa tún èpè yẹn ṣẹ́ fún mi o ní àwọn sẹ́ẹ̀tì lélẹ̀ 3,000 5,000 ẹ má bínú 5,000 ìtorí èrò ṣé wà lẹ́gbẹ̀ẹ́ mi 5,000 tó o bá wá rí kó o fẹ́ máa tarú àwọn jewelry níbi tó o bá gbé wà tó bá jẹ́ nàìjíríà máa fúrẹ́ síbi tó o máa rà wọ́n máa rà wọ́n náà máa rà ṣípà máa gbó lọ́wọ́ ẹ̀ o tó o bá lábúrò tó yẹ pé o ti ròpin fún àgbo lọ́wọ́ ẹ̀ máa gba owó ṣe 50,000 tó o bá wà labroad àbò wà nàìjíríà yìí náà ẹ màdàmú ẹ fún mi connection china ṣe mọ̀ pé connection china yàtọ̀ sí owó tèmi 100,000 ni èmi ò jẹ́ sọmọ ẹ pé ẹ mo fẹ́ ṣe fún ẹ lọ́fẹ̀ẹ́ kí n wá parọ́ àbí kí n gbójọ lórí àwọn èèyàn kí n wá máa fi tú àwọn èèyàn jẹ́ ká ilé ni mo nice èmi ò nice á ní mi ìgbádùn mi ò wá òkè rárá china tá a ti rí àní wọn ò ti ṣe ẹ bá wọn àwọn ọ̀ṣẹ́ bá sì wọ̀n jà gba visa ẹ wò 5,000 ilé 5,000 èmi ò jẹ́ wá bí kí n sọ fún yín pé bóyá kínní gbogbo nǹkan báwọn èèyàn ṣe ń bú mi tó lórí kínní bẹ́ẹ̀ èèyàn bú mi ní ìsínbá madam àti mo ti gbẹ́mìí mi kúrò ṣùgbọ́n kó wá dúró kó dúró pé ọ̀lọ́ ṣe mí pé ọ̀tá mi ṣe ẹ̀tẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ kiri kan bóyá o bá fi gbáfẹ́ ni báyìí pé o fi ṣeré ni o ò ní firú ẹ̀ ṣeré mọ́ láyé èmi máa jẹ́ kẹ́ ẹ mọ ibi tí ọwọ́ ń gbé kẹ́ ẹ gbé sórí ọwọ́ ibi tí ẹsẹ̀ wà ẹ gbé sórí ẹsẹ̀ èèyàn lè foríṣiríṣi nǹkan bú mi ò ń dáhùn ẹ mọ̀ pé mi ń dáhùn lòun ṣùgbọ́n ní ohun tó jẹ́ pé ọ̀tá mi fẹ́ pokùnso lórí ọjà kọ̀ǹtẹ́nà yẹn mo fẹ́ pokùnso àtúwá máa fi mí gba star lọ àbí o lè fi mí gba star máa dúró máa bẹ́ẹ̀ dọ́gba àbíkó má tẹ́gà lórí social media bó o tà mí bá ti rí máa bàjẹ́ fún ẹ mí ìkọ̀ kò jẹ́ pé owó tó yẹ ọjà tó yẹ kí n fi 500 sí mí ìkọ̀ kí n 400 naira tà nítorí ti ẹnìkan ni màá dẹ̀ 400 naira tà ohun tó yẹ kí n rí èrè 500 torí ti ẹ mí ìkọ̀ kí n 500 naira tà ẹ ọ̀rọ̀ àwọn léèsì mi ṣé o rí tó máa bó wọn jẹ ìtò tiẹ̀ tó ta 150 yẹn o tún mú wálẹ̀ díẹ̀ ni sódà o mú wálẹ̀ ṣé o máa wọ̀ 250 ló ń tà $250 wà tà aṣọ 30,000 25 nígbà tà aṣọ wà 25 wà tà fún àwọn èèyàn ní owó ńláńláńlá màá wá wò ẹ̀ báyìí
o ti gbagbe ngba oba ngba yi oba la fi saska ma o ti gbagbe be se bu mi na ni mo wo video yen bayi mo wa se bayi mo wa nwo se be mi mo kuku tona woro se be mi ko lo emi lo ba ko lowo visa e ara to ba wi mi ka e fi mi da gbogbo gba ye mo wo pe emi mo tona woro ngba ba wi ni ka e se fun mi se bi se mo soro mi gbin mi soro mo fo olorun bra mi soro tori pe emi ni mo tona woro emi ni mo lo ba won ko lowo ko wa trafu e de bu mi daada mo se wo yin se mo dai lohun bo se bi mi pa ton taja lowo video yen wa lowo mi mo so fo olorun jo yen pe to ba je to to ni olorun to rin lo to to de wa laaye emi ma laugh best lori oro e o tun wa mu oro ti okun e o tun se mi o tun bu mi ma ma we mi ni dai lohun ti wa ri oro ti okun oro ti okun lowo ti okun lese o bere si yinrun o yinrun fe o yinrun fe o fi mi pa wo emi nwo video awon mi nwo video won se omi loju awon omo mi on gbon mi la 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 loju e to ma baye awon mi je to lohun baye won je to n baye ojo ole yi kokan mi en se gbogbo e mo nwo yin bayi mo be olorun bi ti ma ba eyan kan ni ma fi se scapegoat laarin iwo o iwo ti mo ti e mu mi ni fi ele olori egbe yin wallahi mo fo olorun bura daran e sa ma gbadura pe kembasi ma sile kun o tora lagbo ma po lori social media yi te mo ti e po lowo agbo eni bo mo fe gbegba alagbo ma po e bu mi o ko si nta e ma so ma mi ni da yin le ni ni da won ta se lowo la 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 won gbo won la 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 ko dara ma gbo e ko ma je de mi en lo jeje ko ma sayi e lo o se yen o se yen o wa fi mi gba star wo to n gbowo o fi mi gba star emi lo fe fi gba star lori social media ajo ma gba star ni emi gan ma fi e gba o ba te mo ti o ba mo start mo fi e gba bayi lowo lowo bayi mo fi e jawo gidi awon eyan ni tun do nibi te pe wa eyin eyan ba mi sha e ba mi share video yi o gba ski ki o gba ye ri e ma pe te se nfa eyin eyan ko lowo mi debi to je pe ero olorun ba mi mo se se mo se re ni ti n ba fi video yi le bayi mo tun darun awon abere si ni ma dawun lo te ba mu oja ti mo polowo di otun la mo se nta ma ta debi te pe ko ni si nkankan mo awa wa nta oja on ni ni design yen on ri eke ko le mo po ti te o ti fa te teji nebi na disco light ye ten la tona si gbogbo e abi palo bi bi even gan ba shallow gan o mura be won gbodo total ba anyway she o change di e ma ti wa le nisin e lo fi tun se ke tun le yen se ke tun e are well arrange ni on ba wa bi ko ma a e tun show gbogbo area bi te wa e ri pe area kan ni e le show le e le show e yen le ma fi mo pe ya nla ija baba nla ku baba yi emi o show le mi ri ijo ma show e awon ni ijo awon to se surprise birthday ati ijo enemy ti le fi le gbogun abe ro pe le yan ase kan ni e mo gba lati ka le bi ta gbe yin o ti pe wole oko ile inu oko ibi ti oko ile ilu oko mi e mo gba lati ko le yin a se ji si aberi a se ji television aberi ile na bi 16 years ago ni ele ma lo fi gbe calculation e lo gbe calculation ka fi wo pe igba ti moimo yin temi soge iho la kara yin gbe wa social media lo la most of you loju social media awon ton fi oro yin pa depression kon fe ke kuro awon yen no nine loju awon no help yin ti o ba si social media tin se ni nkan se kin gbe eh eh se se e ri egbe yele yen woto e ri group o ri ni wogun ati ri iru ro ni bonu ka ma ti e para at least mi ti e se party mo ja se awon party die die e ra awon eyan tan joko ti mi ba ba kan se party lasan ka ma ti e to aga kini ka kan se party lasan won a so wi pe awon eyan eleyi iba la awon eleyi ajura wa lo ti da jaja ti ja kaji kan mo fo olorun bura ni a ma gba awon eyan jo ka ja awon awon association of arija yen asi de ma de ti o ti e si awon ko si koko ko si kege
yan gidi o le jade ko le so pe yes o padi mi lele won ja ran radara tan o shisco.com e lo ra paraka ero e fun wa lorigin e fun wa ni tiritiri aye e lo de bi aye nobody elowo kan laarin egbegberun lo si emi wa wa na awon set yin to fe fi jawo aboko mi wa na set to ma fi jawo boda jisa shaman gidi a ma ja container nu ayen la papa ma wa duro sibe lo se kini o lo bere lo confirm ni awon to wa dan ba clear ru 100 container at a go 100 container lo bere ko lo wadi lo bere alizi cargo awa remi 100 container gan o je ri mi emi online ni awon staff mi online they do everything all sorts of things awon drivers ma carry ti wa nle e be nsi e ti e ma won set yin eh ya ma sha ma se ke emi olohun mi o pe mi o fumble go ask everybody ton mo mi la emi o fumble tell me bari mani woman e ti e ri o ti e ko send ti mi le ba se again is ko ba fe ma ta ti won na fe ma ta jewelry owo ndowo lorun gbogbo ala ma sorire ta lo ma so pe boya kini owo ndowo lorun everybody lo ma sise ti e yan ko ma so pe boya kini kini kan bo ba judge oja mi lo fe ta gan pe lo mi ma connect ebi to si ma ra yan gba visa china o ba gba visa china olorun ma show yin gidi this time ma je ke mo ma tori yin lo si ilu e mo pe se ro pe guanzo ni ise chain ni won tin taso nkan kan ni ilu kon wa to je pe ibe na tin taso ibe ni ma lo a ma wonu fati from one fati to another ma je ke mo pe wo se ri o one fati to another ma de ma fi awon aso to te pe ni sisan ma fi won yin bayi se ri o na se nbi o a je ke mo ni ma je ke mo ni tin ba de de bi ajo awon alagbo ma tun so fun e bo wa le se agbo to le package ara e ma fun en connection to ba ragbo lowo on chinese si o ba sise ko ni emi o nlo kini ti chinese ma nlo ma ti mu ti won ara mi ma ti se gegege o ti mora be ni ojo orun ta yefo life ara ojo orun ta yefo en ko ma sa de nikan mu pe kini se mo di mu e ma saye yin e wa fi mi pa sayo wallahi ma fi yin pa stout ma fi yin pa guda o ti olorun ma sare pa awon eyan yin na ma fi yin pa snap nonsense emi o ni bu yin o ti tu ti re mi o ti re mi o ti re mi se ri 3000 o pa lorisirisi o ba fe shamu owo e wo shamu ti mo lo ti mo lo lagba yin de ri ni lagba yin de 3000 ni mo wa ti mo fi sowo bayi mi o du mi pe mi ori bi no find it mo wa fi si party ti party yala fun ki ti mo lo yin oruka ti mo lo 5000 naira ni 5000 ni combo silver 5000 naira adarada won a je kan ma gba yin e so esiyan iro mefa pele loko wa nbi iro mefa ni ti mo ja container yen ko pe ti mo ja container yen ko ti si ti mo ja container yen ko pe ra ti mo ja boda akimu wa dada e ba tin gbo boda akimu nkan ma awon eleyi won mo boy omo ko mi daku eleyi mo ko mi daku ni boda akimu nkan boda akimu wa dada o wa bi e wa samuel lad oni boda akimu nkan ma boda akimu wa boda di so ni kun agbe adisa temi na ni won le se oju okan won daada pelu boda adika boda adisa ojo sharma ojo governor oko mi jo senator
oko mi jo awon olowo sugbon te ba ti ra awon oko elomi nise na dabi awon mo ni moto won jo awon oga organizer oga awon mo ni moto oga awon jagba awon oga kini eh ma awon oga area boys ke ori oko mi ibi to ba de border dis ba joko bayi to ba pe invite ru border dis sign siru party to ba ko yo lokan bayi wa so pa aye e ti da aye e de ti da nje le to iwe ni eni kan fun wa ni eni o fun wa ni eni o fun antiritiri nbi eni o fun antiritiri e fa wa nguda nbi e ba wa fun wa aje di na de fun wa nbi border dis oko mi wine ni ma tono ani di na to tu ye ko tu tono ni iya o ya fi kojo o ya ma tonu e lo e fi nsojo eh pora di se ni ku agbe shaman gidi ni o jo shaman anything ko ti bi e le soro soko mi eni a awon shaman original shaman ni original ceo gongo ceo original e tun wo sheri 30,000 lele lesi 30,000 ni sheri 30,000 lele o ye ye pale mu ile tisu ka ma lo le bumi ko gbo bumi ki fi etaja awon eyan ku ti mo ile le pe sewere o se pe yi di peta emi o mo bi ki o se pe keyide wa ke pe epe de gbe yin ke pe gba yin lowo oyan eru olohun ba mi o eyin de di peta bam ke yan se pe ko de yo ko yo se gede leke e mo se eh understand ke yan se pe ko de yo se gede leke mi riru eri epe ni awa ka ma ba yin se pe gbogbo awon omo to ta wo gbogbo awon omo to ta re jade lo ma la lubarika iwo mo birin ore mi gbogbo awon omo to ta re jade pata lo ma la lubarika omo ikokon nu won o ni mo sare omo ni ba mo sare omo sugbon wo fun rare wo oju a wo wa lo ni seru emo elenu gedegede ma se pe fun olohun ma se pe fun ni elenu ma se pe fun ko oloko ma te de ma so so ko yin awon se to awon ko ti yin se yen o ni awa iro o ni oko mi fi sanu awon yin a sanu awon yin eyan me lo ti taro ko edide ri abo nsi o mo ya awon to taro ko temi dide baba laye bamba o gbo n gbo shaman o ro pon kon pe shaman ni o mo ya to ti taro adisadi de boda adisa for daddy sir confirma for daddy sir don't help me. I help any two more you don't nice man you have a very nice man I want you to carry him did you she's good to stop mu kon aburu e to ran lowo to mu lo pe mu sita aburu e to ran lowo to lo lo ilu mu sita ko jari awon eyan ri won ti sori wa ma ni ko ma gbe baagi tele yin leyin kiri ba mu kini awon aburo temi bi temi ba joko si ni wallahi mo fọlọhun bura mo wa ni e we to de lenu jo meta mo fọlọhun bura e mo keyan tun ma fi yan pa sayo mo tun fi pa sayo ni because awo ore ti won mu bo lati lu ni bo ba mi mu kini owo ka wa de ki awon na aburo mi e aburo ba kilo mu bo ba ma mu nkan bo iye ni ko fun ni nkan ko fun ye ni nkan ko de fa won ara dugbo awon eyan kon gbadura fun ka se ma reti en kilo mu bo se ori ko mu nkan bo lawa ori e lemi wa ori ko mu nkan fa awon eyan ko ka awon eyan tare se daada ni ko je ko ase atun a de eh lo mu wa fun mi owo lo mu wa fun mi aburo mi niyan last one mi gan tun wa le gan e ma gbo e mo ba yin pe mi wọ́n ní ìyá náà àwọn àbúrò mi pè mí ìyá ìtọ́ wà nákò yẹn àbúrò mi ìyá àlíà wà láì ó lè ní à mo fọlọ́hún búra ó lè ní à tó bá máa kí mi ẹsẹ̀ méjèèjì ni èyí tí mò ń búbi báyìí tí mo ní oṣùbú ó ń ṣe kìnnìkìnnì ó ṣùbú tí mò ń búbi báyìí tó o bá rí tó o bá wọ ṣọ́ọ̀bù ẹ̀gàn wà á wò pé ẹ́ àwọn àbúrò mi a máa gbá àtìmí torí kí àwa ṣe ohun táà ti ń ṣe fáàbúrò olórí burúkú ni olórí burúkú ẹ tọjú ilé
eh toju awon aburo yin awon aburo yin won sere lara yin e ko si dan e ko ma gbe bag tele leyin o ba ma se mi pa sayo awon ma gbo go tun sere lara ti wa awon mo ta ran ise ta ti e me bi won ri won ti sere o ti se daada lara wa o si so doctor se ba je ilu to ilu ti o se kini yali eyan ko ma tara family mi de lo yin bo yali omo se o gbo won fun won visa se ni won visa omo tip 2009 omo to lo last time 2009 o ti do ti ni we to depend le ba tele e de olori buku yen ma mu won de lo yin bo gan e ni help won omo yen tin sha ko tin se bo se nse ni o medier engineer oko mi o mo ri be ko kan ba wa sise engineer ni abe ri ngba mu mu da se ri ko wa na ko si legbe atoro je mo ohun gan na tun ti gbe family e dide ori yi buru dan nse ri ani se ti eyin were dede eyin te e fun awon eyan la lara yin emi le fe fi pa lori social media kumi o tojo meta ni ko tun bu mi si eyin eyan e pe mi o nkan te ba fe bi mi lere e pe mi e ba mi share video yi ko gba ski e sanu mi ka e ba mi share e ba mi se mu de fu won boju e ba ti ri yama yama tele wo owo mi ri sari ogo mi tan e ma ri tan ma fi on kan bu mi o mi se ri mi eyin te ra cream mi en se eyin te ra cream en se ko ba ri pe oju e o da oju eyan ti baje to ti da bi temi tele kan ti fi bu mi e ri ati njoko ni se a ma joko si shop a e wo se ri a ma joko si shop a ni lo make up wa ni se nkan kan e ru o baba fe ni body be ni body le wole e ru baba e ru baba a sare ta e make up mo ebi jo ba wa ka se make up e ti se ra yin e ke ju de se se lo e ma ko da ke se business o ba ko business lo da emi lo ba fe fi pa sha lo ni social media mi ni fi e lorun le mi o ni fi e lorun le se pe fun omo mi be yen o tun se pe o tun sori sirisi ko se ni se nkan le lanu ori social media ti mi o ba won yo omo mi tun se yawo omo lomo e tun bere si sori sirisi fun omo yen omo to ya se yawo e wa fi awon ti yin babe e wa traumatize awon omo lomo ikan yen video yen ani jo tin ba tun fe le iru nisin loru mo lo play video yen mo wo bayi jo tin ba fe wa ma lo play video yen boya ton ba gba phone lo agbo ba ko lori social media bo ba ko mama mo ri download e lori phone mi mete ta bayi lo wa mete ta lo wa tori ijo tinu ba ba kan tun lo wa fun emi emi lobirin egbe mi se bayi to de to bo sori social media to tun fi mi jaye iro lo pa mi ni fi ele mi ni bu e o awon mo e ma salbarika o tin ba se ri kori fun awon mo e kori fun awon mo mi ero tin ba ro sa awon mo e bayi pe gbogbo awon mo mi bayi kon kori ko mi o ni ro bi somo lomo se ri won owo te lo n gba yen owo yen lo n gba afoja to ba ta ma wadi e ma lo eyin eyan ma ra bag yen o o wa o n bo lo na ko won rara opo change pinchin ni lo bade pinchin ni lo bade pinchin ni o lo bade be ni gele so ni na ni pinchin ni o ni awon gbogbo gbogbo won ta ba ti ri lodo re mi gbogbo won ta ti lodo padi mi gbogbo nkan te ba ri lodo ore mi gangan ore mi ni ava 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 you gbadun mi you don't gbadun mi o ma gbadun mi ni o se ni gbadun mi ah ajo ma gbadun ara wa pe ni ko ti ko ni tan o bi wo ba gentle mi ni gba tori bi awon ma tin wo awon video yen bayi mi ni gba o emi ti mo ti ronu didi oja be se se yen ase ti se yen ase yin le se yen le tun wa traumatize mi lori owo ti mi o na ti mo bo sori social media pe 10,000 mo ri e gba mi e tun traumatize mi lori e ti o ba je pe mo ni oko ti olohun ti o je pe ah eyin o da bo e ba mi raja e pe mi lori 070 6045 600 e pe mi lori 09123 090 937
en kan se madam o ye ke lo ma wa won kiri mo le mi emi o nse jo ejo ki ise won emi o nse jo emi o nse gbo yan ma ma ka kiri ka ma lo le olopa ki lo kan pe lo loko eni gbe mi lo do olopa gan o mo ko nkan o mo pe o jura won lo ah ni Nigeria yi na eh understand e mo ki yan sowo ye lo ti mole ki eyan tun wa mo ba tun wa de bo tun wa lo ba mi lori VIP table ti mo joko bayi VIP ni VIP lomo anywhere ti ba won Nigeria VIP ni eh mo ni omo ijoba to ba ti ijola yen nikan mo nje nu aye ninu ijoba to wa nle o ti to ki ma jewo ki ma kon ma fun mi ni kankan to ba jola ka debi kankan pe obirin yire eleyi omo buhari leleyi o to ba ti eje yen o ti to olohun ko si bi ti mo de on gbe fun mi ni respect yen wa nbe to ye gba de wa madam yi mo pe ma ri wo ma yo awa mu ka yo lori buruku kan so pe ya laya un ni cancer gbogbo eyin te ni mo ni cancer yen te de believe te de gba be gbogbo yin cancer le ma fi lo gbe yin aye yin pata mo fi olohun bura se mo gbin ki se ko ma se gbogbo yin pata ko ma ti diagnose pe ni cancer mo fi olohun mo tun fi olohun to ni ojo eni fi bura e ma ni cancer emi emi zo wa nikan pe mo larun emi asabi emi to fun ni royal treatment olopa tun ro nje fun mi ori yin buru bi egun to lewere e jo ngbera yin e jo paro fun ra yin ni ta ngbo eke nbe ke soro iro n paro fun ro o dabo